gbogbo ọlọmọ bẹẹ kò lọtàkù rárá. Mo ń gbọ́ tó ń mà nínú tó fà tí. Iye pẹ̀yẹ àwọn kèrè abájọ tí gbogbo ẹ tutù MC ni Alawasala Wamri Ababiku. Alawasala Wamri Ababiku. Akinyin púpọ̀. Ẹ sọ pé MC káàbọ̀ o. MC káàbọ̀. Ẹ̀ẹ́dẹ̀ wí àbọ̀tẹ̀ wà nú ẹ̀. MC káàbọ̀. Ẹ sọ pé MC káàbọ̀ o. MC káàbọ̀. Ó ti ẹ̀ ti dá. Ẹ sẹ́ pé ìgbàgbẹ́ gbà á. Kò ní gbàgbẹ́ fún yín. A ná ọlọ́run apá yín dalẹ́. Àwọn ọmọ ọlọ́run ẹlẹ́ ẹkún lè ẹkún fẹ́. Ẹ jẹ́ kó tó kù, ìjọ máa gbọ́dọ̀ mi lọ. Ó wà láyé láyé lálá. Ó wà láyé láyé lálá. Ó wà láyé láyé lálá. Aláwọ̀ láyé láyé lálá. Ó wà láyé láyé lálá. Àbí agbẹ́ ìjáde nínú obìnrin tó bá lòun fẹ́
ewu gbogbo yen nti o ma ran eleda ba wa amen alafia allah alafia allah alafia allah ni gbogbo gba ni gbogbo asiko to wa ba jogo e fun baba amen olorun o allah eleda o allah adeda o allah aseda o allah eni o ni da titi kota ma wa lare gbogbeni to ba je ota lare nsi olu omo muslim di ma fa pa won ta iwo lo ma tu ota la siri beni ti won fe fogun mu allah omo allah ninu oju oru aye ninu oju ogun ti muslim nsi olu omo ba ti nso gbogbo awon tero buburu wa nu oko won si ma tu la siri o to ni o ba o ti be ta ki le wa si bi joko e ki wa bi ye si Allah mo kanso li lo ma so di do keji lai se pe yan lo bada lai se pe yan lo bada ah already o pe elomi o mo yi ore a to komo na isi eni elo kesi iru eni do ni ri mi lona ti wo ba si elo re ti o ba ti ju eloju ma re ti mi o aja si so asiri wa si ni otu ani ga go kan qur'an Olorun ni kini wa leje omo yen eyin agbalagba gbe fo omo yen e fi won le je ka won na soro irun gbe lo din fun yen mo n gbaje re wal ladhi khalaqakum min turabin gbogbo wa pata lato kedele Olorun lohun lohun da wa iyepe ni wa to ba fe se fari jo mo ni won iye beni o gbogbo olohun ko da laye iye beni e iso thumma min nutfatin nayi iye be la gba bi ato wa saye iso di so to da thumma min alaqatin nayi na lolohun wa so wa de da iru eleyi to fe okunrin obirin okunrin obirin dudu pupa kukuru giga tirin sisara ثم يخرجكم طفلا يا بابا بي ما لو بولو ايغبا تي مو بي افيسي اوو مو كي مو بو ايو اومو ني اني كو مو بو انتو جيي لو بادا اوتانا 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 اوتانا